Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn yàjóyàjó ló ń dé sétí gbọ̀yìn níkànnì Jígí Alára. Ọkọ̀ mẹ́rin jóná tí ọ̀pọ̀ èèyàn sì farapa níbi ọkọ̀ epo tó gbaná lọ́pòpónà Ifẹ̀ Ìbàdàn. Ọkọ̀ bíi mẹ́rin ló jóná táwọn èèyàn sì farapa yánnayànna níbi ìjàmbá ọkọ̀ epo tó gbiná lọ́jọ́ Sátidé lọ́pòpónà Ifẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Yẹmí Akínyẹmí, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ panápaná nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe wí, ó wí pé àwọn ọkọ̀ tó fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ọkọ̀ epo tó gbaná gangan, bọ́ọ̀sì akérò 18, ọkọ̀ ńlá kan àtọkọ̀ akérò kékeré Micra. Akínyẹmí wá sọ fún àwọn oníròyìn wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀hún ṣẹlẹ̀ lọ́nà Olóbìrípo ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá nípínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló fa súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú òpópónà ọ̀hún. Àwọn awakọ̀ àtàrà àdúgbò wa ń kọminú fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí nígbà tí àjọ panápaná pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ ẹ̀ṣọ́ aláàbò ṣe ń gbìyànjú láti wá ojútùú síṣẹ̀lẹ̀ náà. Àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn sọ wípé ọkọ̀ ńlá aképo lọ́wọ́ rẹ̀ tàsé nígbà tó ń gbìyànjú àti gun òkè. Títí di àkókò yìí, a ò tí ì rí àrígbámú bóyá ẹnìkan gbẹ̀mí mì níbi ìjàmbá ọkọ̀ náà. Èyí ló pin ìròyìn yàjóyàjó wa fún tòní láti iléeṣẹ́ Jígí Alára. Ọmọ́wùnmí Abíóyè Bámigbéṣe lórúkọ tèmi. Ẹ máa yáṣẹ́ o. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16, bàbá gbogbo.